له إلهي أنت للعلماء عز فقول للشيخ محي الدين عزا ألا يا رسول الله يا خير مرسلين عليك صلاة الله لا تتناهى فيا فوز من صلى عليك من الورى صلاة يا أم الكون منك سناها أجل ليس للهادي البشير مماثل هو البحر لم يعرف له قط ساحل ti ba ni dakun dakun iya awon to ko yi si mi be ba gbo nti omo yi nso ni nso koni kan kan ti o ni dake bo lo wi ajal laysa liyadil bashir mumathilu هو البحر لم يعرف له قط ساحل أجل أما هو بكم سيامي ليس الهادي بشير مماثل هو البحر لم يعرف له قط ساحل بابا أنا تيار قمي وافوني لي ولا ما يومي أنا تونا قانو دوني وما يي بابا أني وابا أني كوكو جاما با أنا تبا لبان لو أني تو ما يبا تو يبارا كتوريا أني وما لبارك بابا أنا أكاتي أوكي أجل ليس لهادي البشير مماثل بابا أنا كمان سفلا وانجي أو كان نجعم ورود بابا مين ليس لهادي البشير مماثل أنت لو مبانا سانو كوني قادين إيه قادين ara won yin balẹ dakun dakun aba bo nse ba so fun o bo an ta kodun to wa yi asi omo nu le le yin e jale jo jale barika won loni ajal laysa lilabil bashir mumathilu هو البحر لم يعرف له قط ساحل ejo ti ba wo ejo mo fe ko padanu ni iru o bi ke yan se boki boki o tun be carry nton ba bo jake huwa baharu lam yu'rafu lahu qatu sahilu dakun dakun o to se ba dubai e to go mo ti o se o nitori olohun oba dubai to ni shahidi tu shahidi tu ala ahmadannahu rasulu min allahi bari nasami wala mutta umuri ila umuri oba dubai onu won royin kaaba fun won royin kaaba fun oba dubai
Owa fe lo kaaba o fe lo run won ile kan be lori ile aye ko siru ile na ko si le si mata yo fi pare shayidi tu ala ahmada anna rasulu rasulu min allahi bari inna sami se mo lo soro yi wala amunta umri ila umri la kuntu azin allahu abuna ammi wajahadtu bisayfi ada wa farajtu sabiri kull dammi Baba, really, Jenny Mima. A chap who have you come out to you, don't you? Ah, who matters if all of them are the room. Shahidi to Allah Ahmada Anna. Who matters if all of them are the room? You are a state, Lonnie. Until you are so state, that's why I don't. About Saturday. Sadala Benny, eh, JB, and no bin la jo. So what you say when you lay, Babo telling the lay no. As I can say with you, and your mother to call you, Baba, don't do on this Babo. Rasulu Seri baba te fe ki o ke gbe mi e ja gbe ja mi loni min Allah ibari inna sami baba gbala gba ti joko kale ele mama imamo wa agba yanyan wo to so ba won ne wo tinu aye to ba lo bi jake daada mo lo de yan wala ma ta mori ila La kuntu wazi La umuta umuri ila umuri La kuntu wazi Aba tu bai kwenye ba wadi kaba Iroyin Kaaba ti duma. Ohun amura lo Kaaba. Awon to gun esi tele baba. To gun esi tele awon 100,000. Awon to fese rin. Tawon ogun pa. Awon kinere ti kinere jo lo le. Agboro pa kan mo. Se baba re wa bi a kinere to fomo sogba. Eko gara ku mo bi ni si kia awon oro pe pe awon oro ki mo soro loni to fi na robo si den gini fun a shahidi tu ala ahmada annahu rasulu mina ani baba na ba re ko pe la ibari inna sami en ba yu ba na mi o ni sofo wala muta umuri eh yo mo ra jo ila umuri so re be san La kuntu wazi, Allahu abuna ammi.
àwọn tó fẹsẹ̀ ní tẹ̀lé ẹ 120,000 ni. Ó wẹ̀ lọ sí yàrá kàábà. Ọ̀kan kúra kún mí. Àwọn tó mú ọfà lọ́wọ́ náà tó fẹsẹ̀ rí ọfà ọkọ̀ àdá ìdà òkànkàn. Àwọn 70,000 ni wọ́n. Wọ́n sọ orí kan péré lọ sí kàábà. Lókè farabalẹ̀. Ní ẹbá dé kàábà. Wọ́n sinmi ìrìn àjò. Láti ìlú tùmọ̀ àìtẹ́tí wá. Ló bá dé kàábà. Ló bá dijọ́ kèje máa mú lọ bí ilé o. O kàábà ló bá padà. Ó dijọ́ kẹta kò lè bóde mọ́. Jọ́ kẹrin kò lè bóde tóbi dijọ́ méje. Ààrí pírẹ́sídẹ́ǹtì ìta kí ló dé? Ìkánu wàzí wúzọ̀rá òrẹ́ pọ̀. Ẹ̀gbọ́n wàzírù kanu wọn wá jáde. Ó ní lọ wo tó ṣe lónìí. Wọ́n bàbá ẹ̀ wọ́n bá títí ń wú. Wọ́n ń sunmi lá. Gbogbo pàkọ́ rẹ báyìí ìdí ti ń jáde díẹ̀ díẹ̀. Bí ìbá sọ torí bàbá ta ló dí spíkà. Ìrẹ́ ta ọkọ́ kò mí ní ti ń bọ̀. Ṣahidi tu ala ahamada annahu. Ṣé o ló kó wá? Kọ́kọ́ wá mi iná. Rasulu ọdún ká mọ̀ bínú ọ̀sẹ̀ wá. Báyọ̀ bá níbẹ̀ ní parẹ́. Lẹ́kùn tu wà ní ẹ̀rọ àbúrà àárín. Bàbá àgbà, Wàsírù bá wọlé tọ́lọ. Ó ní bàbá nígbà tá a débì ní kéde. Kí là ní ẹ̀yin sílé tá a lọ wo kàábà? Ó ní mo kàn wó ni pé ṣe lè tẹ̀ ń pọ́n alẹ́ náà ni. Tí mo wá digbá dapà wá, mo rò pé gẹ́gẹ́dẹ́ ni. Àṣé òtún mi dìde ní ẹjú lọ. Ẹni rírí ò jẹ́ ẹni mímọ̀. Ọ̀rí nǹkan ẹ̀rọ àti àpọnni wá bá kó kàn máa mú tìkẹ́tìkẹ́ kálukú di inú kúkúrú òmú mi. Orun tó jẹ́ máa wú náà nù. Wọ́n tó jẹ́ máa rùn tẹ́ mi ń jẹ ẹran náà nù. Ẹ dákun. Ọba náà ní sọ́látún, ó ló látún ṣe. Ó ní ilé jẹ́ ìbojú kéré hùn. Àbí kẹ́ lọ pọ́nlé padà. Tí wọ́n náà fi pọ́nlé. Ọba náà wá mú aṣọ wájì. Aṣọ tí ń dàbò kàábà náà ni kò ti sí tẹ́lẹ̀. Ọba náà ló wá dá aṣọ fún kàábà. Ìwọ ilé tí mo yẹ̀yẹ́ yìí. Mo pọ́n ọlé padà. Mo máa ń fara gbó. Mo máa ń fara nù. Nígbà tí èyí yí méje tán, àárẹ̀ sì kò lára rẹ̀. Ṣèyí tó alá àhámádà àná ooo. Rasulu nínú àrùn wọ́n ìfà àrí ẹ̀nà sàmì. Bẹ́ẹ̀ bá lè bára nù bàbá. Mọ̀rún lórí ẹsẹ̀ ẹ̀kọ́ pé ṣé ìwúlẹ̀ mẹ́ta? Ṣé wàá ṣe é? Ṣé wàá ṣe é? Láàrín rí láàrín rí. Lágbóhùn tó rí aláwọ̀ àbúrà àmì. Ẹyin jẹ́ ti bàbá. Ṣé a wọlé tẹ́lọ̀ mí ṣe nǹkan mí? Inú tó bá ọba dọ́jú tí fi ń ṣètútù náà àbẹ́kó bá ọ. Àbẹ́kó rùn láàyè. Oní tó ọdá padà wọ́n farabalẹ̀ wọ̀ nísìn. Ẹjí kí ìyẹn kápẹ́ lọ dùkó. Ọjọ́ Adé tó mi ṣe ìfì àádá ooo. Bàbá tí wà nìyẹn, tẹ́mi ń jẹ́ ẹyin jú gẹ́gẹ́ wọn. Wà fárú Adé tó sọ̀dọ̀ ìhìnkù làwọn mi. Bàbá mi ṣe mo lè bá sọ̀rọ̀ díẹ̀. Mo jẹ́ arítóbi sẹ́ẹ̀fì àgàdá o. Ahlan wa sahlan. Bàbá wa gbé máa wọlé máa rọra. Bó lọ wí. Wà fà rọ́jìtò àwọn sọ̀dọ̀rì kò lára mi. Ṣé
tori wanu na o ye ka bi mi kinu na bi ki baba to ba lataro tori kini yuhibbu rabbuhu wa yuhibbuhu yuhibbuhu yuhibbu rabbahu wa yuhibbuhu rabbuhu Timeko, I'm longer. Baba, you want the key? That will kill that now. Kilo nchi akwane wapi to buy? Eh, damn no. You help Rabbahu. Baba, fear no about to fear what do. When you help Rabbahu. Ọlọrun tó dá ọ̀nà wa fẹ́ràn wọn padà. Ọlọrun fẹ́ràn bàbá. Bàbá náà wá dá ìfẹ́ padà fún tani. Fún tani ẹni náà. Ẹ̀rọ náà tó náà fẹ́ràn tí ò fẹ́ràn ọlọ́run. Ẹ̀bà bí àlá. Àlá. Ẹni bí àwọnu. Bí ẹni tó lówó tààrà tí ò dáhùn ẹni ọlọ́run. Ọlọ́run máa ní n gbọ́dọ̀ dára mi lẹ́bi kó sún oore síbi tẹ́ni tí ò mọ̀ mí. Bàbá ọlọ́run sọ oore fẹ́ni tó mà á torí yáàyè yìí ni kàràmà yìí ni gbogbo nǹkan yín lílá. Ẹ̀rọ ló irú bí ẹ̀ ní rí ẹ̀ tí wọ́n á fẹ́ jójó jìnrìn nísìn ọmọ tí ó wọ ṣòkòtò débi pé ní ìdodo tí ó ka okùn mọ́lẹ̀ débi tí àyà ti bẹ̀rẹ̀ ẹ máa rí mọ́tò dúdú jẹjẹjẹ ẹ mọ̀ rí ẹ náà àgbàlagbà ní ti tó kú. Bẹ́ẹ̀ pé wọ́n pèrà pé àwọn fẹ́ sórí ibú. Wọ́n wà ní ọmọ tó bá lè jójú tó lè yọ àyálẹ̀. Àwọn fún ni wọ́n rẹ̀ mílíọ̀nù. Ẹ̀rí máa ṣe ń díje òfò lórí TV fídíò ni. Fún ọmọ tí wọ́n lè bára wọn lò pọ̀ ní òòrùn. Lójú gbogbo ayé náà ti ń tari owó sí wa. Nìkan sì gba fún 80 mílíọ̀nù. Ẹ dákun pàtẹ́ nìkan jẹrú èyí sọ́mọ bú òwa nípọ̀ sáà yóò kò ní fẹ́ jọ. Ìkẹta tí wọ́n ní wọ́n yàn jẹ́ wọ́n fa ọláyà fàáfàáfà wọ́n wá fún ní òkèèní àkàbá tún ní àyàn jẹ́ wọ́n tún wá ń dáwó jọ àádábi 350 mílíọ̀nù ọjọ́ fún un. Ẹ wá ní ọmọ rẹ tánáyé ta ló fi tí gbowó tí ò ní fẹ́ ṣe èrè bíi jẹ́ bí bá tàwọn tá a níbi bí tí òwú akáyàwó rè. Àkìrí ń bí kọ́ mi akírọ̀ mú ikú àná. Wàhábù làwù ọ̀lẹ̀ àwọn àhàwà lè àbúdáná. Bàbá ọ̀dà nínú wa àgbà. Rọ́pù àhàbù iléhìí mi àhàlìhì wà àmúwálìhì wà náà sí. Bàbá gangan fúnra wọn ọlọ́run wọn ń wù hàn ju gbogbo tí a nílò. Bí ìbá ṣe bẹ́ẹ̀, bàbá kú ọ̀lẹ̀ láago márùn-ún rọ̀lẹ́. Mẹ́fà wà láwọn ńlọ ọlọrin padà kí lè fẹ́ fún ọ tó tẹ̀mí wọn. Èmi lẹ́ẹ̀ fún bàbá mi lónìí tó tó kàrámọ̀ tọ́nà fún ọ. Ẹ̀yin wo ni a wá jòkó tí ń bí lónìí tó tó bàbá yẹn ní à. Sọ fún mi o. Bó o lọ ṣe tó. Mẹ̀mọ́ tábà wòlíì díkẹ́ wòlíì. Wòlíì ọmọ wòlíì sẹ́ríkì mùsùlùmí. Àwọn kan kọ́ ní ẹ bàbá kéré bọ́ọ̀lù atọ́bì tọ́tọ̀ gómìnà Kwara State tọ́tọ̀ sẹ́ni president ẹ tí àwọn bá rúkú tó gbọdọ̀ rúkú. Àkìrí ń bí káwé bí wọ́n àkọ́rọ́ mú ìkúrọ̀ àná. Bọ́ọ̀lù ọ̀tára jẹ́ àgbà bọ́ọ̀lù ọ̀tọ̀ sí Adam gbogbo tí mo dá akọ̀ ẹ̀ wọ́n tò lẹ́yìn bàbá rí. Wọ́n hẹ́ bu wúdà jẹ́ ń sọ fún ìgbàjẹ́ lọ bọ́ọ̀lù ọ̀ bàbá. Àkìrí ń bí kọ́ mi. Mo fẹ́ kọ́ mọ lójú aago ikọ́ tọrọ ti ẹ ni. Ló ti ní àfà bàbá kan bọ̀ láti lọ rẹ. Mo pè sáà náà ni tọ́pọ̀ irú yẹ́lẹ́mì rẹ agbọ́ta ọ. Àkìrọ̀ mú ipò àná. Gbogbo tí a ń kó mọ̀ fún mi 50 ká fún ọ̀tẹ́ kánà bàbá. Bàbá ò sọ ọ́lá tó bọ́ náà ṣe pè wọ́n ni. Wàhábù làwù lẹ̀. Ẹyin ọmọ mi dá mi lóhùn. Àrùn wá àhàwálẹ̀
أبدانا وعظم ربه حق تعظيم بابا وانا انتو بي كوجا وانا انسيبب وانا انسيبتون ياسيبب يولو وانا جنكي عفاق كان لو بابا كون لما كوي اوما وانتو كوجا نيجيريا وديكو وانتو دي لندن وانتو لو نيجاني مكا قوم قد اختار الى قلوبها بابا بتيانجو كوي fun olodun lo ni okan yin oboro le se npa ma koda okan won tun lo fure olodun lo sade sa le ta fi irami e ba tojo won yen gari sile hoda bostana baba na mo kiu ya lu kita allahi baba re fa o paru o se he o afa ora gba sardi الإمام الفلاني تباتي كويمة باباني مباسو رأيه تولي أتي كوسي بابانو دي أنا واكوسي إنو نبادا أدكو رضي الله عنه وردو عنه جعلوا كتاب الله فوق رؤوسهم ti gbara iye ba wa ti e ba ri baba ra pada ke wo e ti so ju ri pe se mo ti se ni be si roba na baba re wa lodun ni a pe o ti lo fara pa ni baba lo je ma gba yi lo kini je be e si ta te rogi mo ti sa ko lo le si ni abe ni oko to ba do la te le si ba ge si na bi da ko lo rogi ko mo no ile pada جعلوا كتاب الله توكي بابا فوق رؤوسهم ليكون نورا في الظلام مكانا ليكون نورا في الظلام فكانا Baba Sheikh Abdul Qadir. There must be a woman.
obi to de fa pomo lokunrin ma sase yori legbe re as you need to be a woman seru yawo ti e wa ni bo ko sama lo lo tan e yo wo ya ni ekeu owo to bi ni na mi ju ti sehu loro ni bo o yawo yin yanye gbogbo e te nene nkala taro o na o di lo e ti go dada se ma je bi na o to ko won lo oja to ko won da ni won kun iki to ko won lo ni to ni si eyin se o se were ro ni ni o ma ja oko wa wo so ti o ba ran mada sabe da ti ba ka ka na wo sabe gin ani ko lo sa ja si ra layo mo ti ti manu yara ko to ja wo ju ago e ja re sa du ka ma lo were nbo ya li bashiru mo ya eyo kun se eyo bi se da mi lo gbogbo opo bi ni ti o ba support yo me ni bi orire te ma pe ko le kan me eyo me je lo be ya yin ko ma je se ru aye baba yin ti sadu ako da fun gbogbo yin ama ya yin ni o si ami bi ya yin o ba ti ri ami se o re yan mo te ba gbon eni ki le mo se e da mi le yan mo ti baba ati ya yin ba tin ja baba ne support yo kora ki baba yin o je bi te ba ko baba yin lowo bi to te ta igba yin ni panu o ko baba re lese fun mama re bodo tori ka ma ji ara fi bi mo ni wa to mo re agba ko re kan omo to ba gba ma ko re ti yare ni he re ale bu baba ni se be ka yo ra le bu mi sa ko so mi ti ero jo jo je mi ikano ko ninu won mo de yin mo o ti wa so ko mama shira bi qudumihi baba wa te ka ni kile be soduke abi ema bo ni ani odo tun fa so ogun loni so ba kan ni ade abi joye abi bale ya bale e ki baba wa e ma ma gba ayi e ko baba e ti ki an e so gbara yin le so gbara yin le e look fine mama wa du legbe won mami mami na alaja wa soduke sharifa edawo sharifa soduke e ma sare dupo e ora ni jeje ni alaikum salaam e mi pare amen emi fe bere oro laarin se tuti oni pe oni pe baba mi na ma bi won se ba ka ati awon chef wa sadu di sugbere ti o ba kale kun o isi fun kun isi bo se le wo gbọ to won ni si fun won isi fun mo fe kale kun odo baba lọ́jọ́ ago esi ni èmi sọ fún ọmọ ìmúdà kódà gbogbo tẹ ẹ ní tí wọ́n bá tún máa dára bàbá mi ní wọ́n máa sọ wọ́n jù lọ pẹ̀lú ògbó ọlọ́run ẹ̀rọ gbàgbé àdúrà yín akíramu ìkòrò ṣẹ́gun ṣáàdù ìláyìnà ṣàìtọ́ ní rajim oyoyoya bisimilahi rahman Ìgbàjọ́ dìde ní bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nù, wọ́n fi ń lọ́yàn. Àwọn òbí láì mi náà ṣe ìtọ́ ní rọ́jì. Ọwà mú ọwà, ọwà ronú lówó oríire tiẹ̀. Bísmíláì rọ̀ṣàmì. Ẹ bá wí dáadáa. Rọ̀ṣàmì rọ̀ṣì. Tẹ bá wí dáadáa inú mi ó sì dùn jẹ́mọ́ra. Àwọn òbí láì mi náà ṣe ìtọ́ ní rọ́jì. Dọ́kun
koto bore ndi leyin gba nabi jake o qalbila tilka almadinati ashiqun tilalla bal azura muhammad almukhtar Nyoto ba so be re ara ka tu wo ni da nabi fara ho bade balama ahwa ziyarata qabri omo ida kuda kuda ali kai azida bi nori anwaro to ba ti se anbi mo le ro si je ku ko to ko ni ya rabbi ya rabbi balikina balikina ziyarata ahmadi aji ahmad yi ni da ko بلغنا ولو متارا زيارتا احمد امام تيكان امام حسك الورا دم ادوكا شانا كذا اخبارا بابا قال ما ادوكا اين دم ادوكا يا ربي بلغنا انتوي بلغنا زيارتا Madi Ono lo gbe wa ni si kia ka lo boju Atemina, Allah simina bawa. Ya Rabbi baligina. Jama, esiraro li anabi o si ami. Ziya rota ahmadi. Baba wa ka. Azikalo. Sheikh Saluddin al Imam, o si pe aka wa sori ire. Azikalo aro. Ko na bi se nba won fun lo bi ya wa gbe kan sala isi mo ni e ba ki, e ba ki. Mo ti ni joje pada lo le. Un pada ni ibadan ibadan lati so fun mi asikal waro ki wa pada ki ma pade yin se un ko ni ape mi baba ni fe nu wa pe mi pe omo mi fe se nkan mo fe mu olo sha'ana kadha akhbara to wa ya mi lenu o tu wa di aleyanya But when you're going on the pony, I lay on your young. What if one would agree? But or you're going on me, Daco, now, can you get Daco? What's the Daco? Balikina, the police, that they are fine. But what, Daloma, go to my little neighbor, to my Sibaconi, to my yellow yellow. Eri bi o ye le fun ile ni. Ka gbe lelo mi la n gbo fun se wure ba oju lo akoro. Ti o ma se lati mi lo kan. Ori ire pe. O se pe baba re ko wa joko. Ba ti gba. Ta lo se lati lo kan. Ila kon re abo fe re ka re. Balikina ziyara. Se ri lo ni. Mo te fe ri bi ko kan la bi riri se mi. Aso mo re tun ku laye. Ti o ba si ri yin ni kalu ko ba si omo ke gba. Allah. Te lo mo roju e mo foro to ko. Se bi mi na ni de wo. O lo ni de abadu barika. O ri ko so mo ko o ma de ni o. Azikali waro. Baba mi oro ti o ni gun. Sha'ana kadha akhbara. E te be ni be ni na. Na. E ba de ni le so Olorun. Eyin na bi gbodo yin e bi gbe mi de gbe now azkal waro ya ana kaza akhbara se uri di onu le se tin se afula loni e gbagbe e owo yo duro de ko da won ni mu oju ago million wa fi pade yin kini nje be te ti du baba mi nu me duka Baba yo gbe gbogbo nkan lọlọ pari sọdọ won ni je mo iduka. Wo fe owo to won lo.
bọ̀n wá yìí tọ̀wọ́ lọ, bọ̀n wá pò tọ̀wọ́ lọ, bọ̀n fẹ́ tẹ́ tọ̀wọ́ lọ, bọ̀n fẹ́ sófò tọ̀wọ́ lọ, nítorí ìdúkà ẹ̀ta dọ́dọ̀ rẹ̀ tí o sì tá a bá bẹ ní dáadáa. Bàbá Abdulkadir, àkọ́kọ́ bẹ̀ ẹ̀jẹ̀ àlọ́túbá. Níbi ọjọ́ bí òní, ọjọ́ bí àná Muhammad sallallahu alayhi wa sallam, níbi jẹ̀mọ́ ẹ̀wà rahmatulah ẹ̀gbọ́ al-Bashirin, tá a pàdé lónìí ní sọ́ọ̀bù ní àdébì Musa alayhi salatu wa salam. Wọ́n wá rí omi ẹ̀kọ́ ọdún sí mi ń bí jẹ̀mọ́. Omi òjò rọ̀ ń lu wọn. Láàrin ìbàdí Ìsìráyílà, yóò rọ̀ ọdún kìíní kò rọ̀, yóò rọ̀ ọdún kejì kò rọ̀, yóò rọ̀ ọdún kẹta kò rọ̀, yóò rọ̀ ọdún kẹrin kò rọ̀, yóò rọ̀ ọdún òjò wá rọ̀ fọdún mẹ́wàá. Ayé rẹ tó dá fáfáà ọmọ tó dúró dá lónìí. Àbí wọ́n sì bá tọrọ àforíjì, yóò rí sí ní sàmà àléyìnkùn mẹ̀dẹ̀rọ àrà, wà yóò ń dìtkùn bí àmìwá àlè wà bàníìrà, wà yẹ lẹ́kùn jẹ́nà tí ni wà yẹ jẹ́ lẹ́kùn jẹ́nà tí wà yẹ jẹ́ lẹ́kùn àná. Wà kò lè tó sẹ́gi fìrú rọ́pà kú ìnáwó kàná gbọ́ pààrọ̀. Láti sọ́mọ ẹ̀mọ́rọ́ orí gbà. Wọ́n mú dídí kó ń bí àmúwálé wà bá ní náà. Wọ́n yẹ jẹ́ àlàkùn jàǹdà tẹ̀ o. Wọ́n yẹ jẹ́ àlàkùn àníhàrọ̀. Ṣé ń gbọ́ mi àbẹ́ ẹ̀gbọ́ mi ní ṣe rí mi? Ẹ̀gbọ́ mi yé mọ́. Bàbá ni bá lọ bá Musa. Ṣé ẹ mọ̀ pé àwọn àfáà àwa ní a máa kì ní ẹni tá a mọ̀lẹ́ rẹ̀ nígbà tọ́rọ̀ bá sùn ọ̀. Àwọn yẹn mọ̀lẹ́ àfáà ń jọ tára bá dẹ̀ wọ́n. Ń jọ tọ́rọ̀ bá sùn ọ̀ ń rántí àfáà. Ó máa sáré dọ́kọ̀ ló ń koro ẹ̀rọ ayé mi bó ṣe dà. Nígbà tó ń dáràn ta lọ ké sí. Ṣùgbọ́n a dúpẹ́ tẹ̀ ṣe mọ rántí wa. Bẹ́ẹ̀ rántí wa lálọ tẹ̀ fi lílọ lakọ̀lakọ̀ ẹ̀ rántí wa lábọ̀. Kálukú fẹ́ tẹsẹ̀ fọ́ gbogbo ṣàkálá wa wá tẹ́ mọ̀lé wa. Tẹ̀mọ́ rẹ̀ tún wá kí àfáà lásùbà kò mú ṣàká wa kò sùn dáadáa ni. Ó sì rìn lójú oorun ni. Kódà ilé wa ni ó wà tó ìpèrò àṣùbà. Àdékódà ibi ìnà ẹ̀pẹ̀rún bá mi. Àmọ́jọ́ ti ń jayé sí ẹ̀pẹ̀rún bá lé wa. Mo bẹ́ gun mí bàrí jẹ́ ní bàbá kan wá ń dá mi dúró tí mo fẹ́ lọ kí Rùmá tí mo ti gbẹ́sẹ̀ lé kiní. Wọ́n ní ẹ̀dákùn bàbá ìfọwọ́ ẹ̀dákùn káàkiri àfà dákùn mo ti dákẹ́ fún àfà yẹn. Dákùn ọmọ rẹ̀ mi lónìí ó lọ jí ọmọ mi gbé lánàá. Wọ́n gbé ọmọ rẹ̀ ní Hausa. Mo wá sọ fọ́lọ́ pẹ̀lú àwọn àbá wa ṣe ń jòkó yìí. Wọ́n ní wọ́n lọ. Mi bá tó fẹ́ gun ọlọ́ ní kúrò. Ṣé wọ́n ní jìmọ̀ tá a kí ní kò dà ní jẹta kọ̀? Bàbá bá tún sáré wá bá mi. Ó ní wà láì. Jọ́ kejì ní ẹ̀fọ́ mọ́nà ilẹ̀. Wọ́n ò sì gba ránṣọ̀n kankan. Wọ́n ti dá lọ bí màlú. Sẹ́mi wá nù. Kí ló dé tó ṣe pé bí nǹkan bá ṣe yẹn ìrántí àfa ẹ̀rígbẹ́ níkà? Ẹ̀rígbẹ́ níkà.
le ma bi bo so won fo wa ne o na pe foju boro dele won wa gba e wa gba e wa gbo mo yin ya won yo ma bi won fun e tun ma se ko ma na o tun ma se wa tun gbo mo lu aya jama e ma je ti o ba je ke to ranti afa baba mi agba Musa bani ejade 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 eja lo be lo lori ile oko ejade akati fun mi eja ko ninu ilu yi eja ko ninu ilu yi aba ko ninu ilu etele mi ne ba to safu Musa ko ni waju Olorun won pari adura bayi Musa re ti ko joro orun ka to mu si ni Kí ló jẹ́ tẹ̀lé mi? Kí mo ló mú sí? Dákun, ó wá tọrọ kan lọ́dọ̀ àfá, ó wá bàjẹ́ sí àfá kádùn àrùn ìgbà, ń tọ̀ ń ṣe lọ fílẹ̀. Bí àfá ṣe lè ní ìsìjábà tó, kò lágbára kó ní kọ́ mọ́ jìyà lọ́dọ̀ Ọlọ́run, tó ló ní tí kálukú ṣe sọ́ọ̀kì. Wọ́n tún tún lọ́fílà náà bẹ̀rẹ̀, wọ́n tún gbàdúrà ẹgbẹ̀rún, wọ́n tún pọ̀ náà, òórùn tún mú sí. Wọ́n tún bá níbẹ̀ òórùn tún ranjú sí. Bó lọ wí. Kẹ́hífà náà rí jù ìjà bàtà lè dùn áyè. Pọ́dì sàdádì náà torí ọ̀ abèzò náà bí. Lẹ́nu ìjòkó báyìí náà. Bàbá ìfẹ́ mu wà lórí ìjòkó. Kẹ̀yìnfà náà rí jù ìjà bàtà lè dùn áyè. Pọ́dì sàdádì náà torí ọ̀ abèzò náà bí. Ó kù sájú mẹ́wàá tí mo fẹ́ lò sí sáájú dì. Kẹ̀yìnfà náà rí jù ìjà bàtà lè dùn áyè. Ẹyà fún chíbi mọ̀ lọ́nà. Pọ́dì sàdádì náà. Iṣẹ́ rí ọlọ́fin. Pọ́dì ọ̀ abèzò náà bí. Imam fún lẹ̀ yìí. Ẹ̀jùkú dáadáa bá. Náà náà dádì ọ̀lẹ́ ìlàfẹ́ kún ní kárbẹ́. Ní wọ́n ta sáyẹ̀. Súnmọ̀ náà ń sá òun. Ẹ ti rí bàbá lójú. Ayọ̀ dàkà ṣẹlẹ̀ kúrò bí. Mo rò pé ẹ tẹ̀lé mi nì. Kẹ́hífà náà rí jù. Kí ló dé tí àwọn kádùn àwọn gbà? Ìjà bàtà lìdò ààyè. Àwọn kádùn àwọn gbà. Pọ́dì sàdádì náà pọ́dì pọ́ àbèzò náà bí. Olùkọ́ pọ́dì sàdádì náà. Kí ẹ̀yin ó dì kápá pẹ̀lú. Ọ̀nà tájú oṣù gbà. Jàmá ẹ̀ tẹ̀lé mi. A ti di ipa. Ìdùnnú òbí. Ẹsẹ̀ kò jẹ́ kí àdó ọ̀rá ìyèrè lọ́dọ̀ ọlọ́mọ. Ó dàbí ọmọdé. Òórùn tún ràn sí. Wọ́n tún ṣèkẹta. Òórùn tún pọ̀ sí. Musa gbọ̀dọ̀ ọlọ́run. Gbọ̀dọ̀ ọlọ́run bá lọ. Ó nu wọn náà ẹsẹ̀. Ó fẹ́ dójú jì mí láàrin ìjọ mi. Wọ́n gbàgbọ́ àdúrà wọn gbà mí fi wá bá mi. Ọ̀sìn wo tèmi ọlọ́run ní kí n wo tiẹ̀ kí ni. Ṣé ọ̀rọ̀ tí wọ́n tò lẹ́yìn rẹ̀ o? Tò lẹ́yìn rẹ̀ mi. Ẹnìkẹ́ ń bẹnu wọn, ogójì ọdún títí ń sẹ̀dí nì. Nítorí tí ẹnìkẹ́ lè fi ní gbàdúrà yìí. Ọdún kúrò láàrin yín. Tó bá ti lè kúrò láàrin yín, àdúrà gbà. Àmọ́ tí o bá kúrò, tí ṣe ń wo láàrin yín, kò ní ṣe Amina sádùá yín. Bó la yà sí? Tálámù ló lórí Nàìjíríà tó kó yìí bá wa. Ìkọ́tì wo la lè lọ? Tábì nísìnyí. Mo ta. Ló bá tún kó jàmbá àjọ. Ẹ fún mi ní mi àbí kí ló dé? Èmi ń dà mú tó báyìí kí n tó sọ̀rọ̀ àbí kí ní ọkùnrin tó ṣe kíní. Bó lọ wí jèrè. Kẹ́hífà náà rí jù. Ìjà bàtà lè dùn áyè. Ẹni bá yóò bá ẹni bí oníṣòwò ha. Pọ́dì sàdádì náà torí ọ̀ abèzò náà bí. Bẹ́ẹ̀ tẹ̀lé mi.
ti do mi baba mi agba musa musa won so gogo lo oyeye mi oyeye mi won pa pe emi la le ti saju to fi gbadura o fi gbadura o si wo te molorun ma da si ma da si e wa n pa sadura mo ko gba n jo sadura ko mo ti moju mo abi abi ile asawo lo so moju mo awon fa sadura gan le joko ti en won sadura n pa lo sa le mo ti loke mo ti loke on ti wa be raba na kan pe o wa yo ni be raba na sanana le kan ore je n be lo mu wọ́n ní káwà fà bẹ́ẹ̀kà fà sọ̀nà fà ẹ̀sà lábà lẹ́kùn o ẹgbẹ̀rẹ̀ tí o sírìọ́sì ẹ̀tà torí ẹ̀kẹ́ òdìdí kùránì tàà kéde orí 40 oníṣòrí ikú lọ nínú yàrá ẹ̀ àwọn káàdù àwọn ọgbà àdáwà ti tẹ̀lé alọ lẹ́yìn wọ́n lọ́mọ òfò tó ṣe wọ́n gbọ́ ẹ̀ dáhùn tó ọ̀rọ̀ ti ṣe ọ̀kẹ́kẹ́ yín nù ẹ̀ wá wíkì sórí ìjẹ̀kọ́ onílé mọ̀ pé kì í sàwàdàdú àwọn ìgbà ẹ̀yìn tá à ń se fún lẹ̀ sírìọ́sì mọ̀ntẹ́ǹsì pa ẹ̀yìn fẹ́sẹ̀ súná ẹ̀dẹ́ 1,005 mórí gbáfáfá ẹ̀sì kó kókó wọ́n sàdúrà wákàtí méjì ẹ̀nà tẹ́ẹ̀nà owó aromi yọ owó àdọ̀sán sẹ́dọ̀ ẹ̀wọ́n àdọ̀ kó kàábà ló wá kó kí ló kọ́ náà pẹ̀lú èyí àdúrà àti ìgbà yín wọ́n gbọ́ mọ́ ṣe ti yí tó yàtọ̀ nísìn ẹlọ́mọ jòkó àbá mi ẹlọ́mọ mi òjòkó bàbá mi àgbà ti wà lórí ìjòkó kẹ́yìn fàánà rí jù ọ̀rọ̀ tù bàbá ẹ̀dọ́kẹ́ rẹ̀ jòkó torí ọlọ́ ìjà bàtà wọ́n ti rí wọ́n ti rí wọ́n ti rí ìdò ààyè ọlọ́dì ó dáa fún ẹgbẹ́sẹ̀ kan fúnlẹ̀ pẹ̀lú mi ọdí sàdádínà ẹsẹ̀ orí ọ̀hábì dùnú bí. Níbi tọ́rọ̀ já sí ẹ sọ̀rọ̀ ẹ mọ̀ pé lọ́dún ti ń bọ̀. Bàbá mi ò tí ì ní sọ̀tò. Aláhàkìmọ̀rù. Mo ti ń mú mi wá fún náà nù. Èmi tí wọ́n sáré jí wọn nìkan mo tún wá jẹ́ trouble suit àwọn. Kẹ̀yẹ́ fanari jù ìjà bàtà lè dùn àyè. Ẹ ti mú ti náà wá. 20,000 naira ti hàn náà ṣẹfẹ́ fún bàbá. Bọ́dí sàdádì náà. Ẹ gbọ́ òótì wọn nù. Ọ̀rí pọ̀ á. Ṣé o sáà dùdí? Bìdùnú bí. Ẹ jòkó. Èmi sí mi ọ̀ yín, mo ti di pa ọ́fíìsì dé. Bọ́dí sàdádì náà. Ọ̀rí pọ̀ á. Bìdùnú bí. Tó wáṣẹ lómi ní yóò pọ́kẹ́jì ẹ̀ ni. Ó dé ojú mọ́fìlà lọ. Lè dùn ààyè. Bí ẹni tí ń ṣáájú tó dé ẹran yíwọ́ ní mọ́fìlà. Ọ̀rí sàdádì náà. Wọ́n á sunkún lọ́nà àgbà yìí. Ọ̀rí pọ̀ á. Bìdùnú bí. Ó dáa, bó mo bọ́rọ̀ dé. Wọ́n sá wa padà. Ọlọ́run wá ní ẹnìkan bẹ láàrin wọn ti sẹ̀mí. Ó ti pé 14 years báyìí. Òní ń bí mi nínú. Kì í sọ gbogbo olú ìlọ́sẹ̀ pẹ̀lú ẹsẹ̀ nìkan ẹ̀gbọ́ pẹ̀lú ẹsẹ̀ nìkan ó lè pa ayé rẹ̀. Musa ní bó ní sùnwà mi nínú ọlọ́run ní sọ fún ọ. Ọlọ́run ọ̀sẹ̀ ní sọ ọlọ́run lé mi mo lófòófó òdà ò ní sọ gbogbo ìyà fún ọ. Tipa ti sọ mo ti sọ fún fún. Musa bá kó ogun ọjọ́ ẹ wá tẹ fẹ́ kójú rọ̀ ẹnìkan ń bẹ tó ṣe ọlọ́run láàrin fógójì ọdún kó jáde fúnra rẹ̀ láàrin wa. Ọkùnrin wọ̀ tó báyìí owó sí. Ó sì mọ̀ kóòdù ni. Ó wá ní ìwọ ọlọ́run. Tí n bá bọ́ọ̀dẹ̀ ní ìsìn mo dẹni yẹ̀yẹ́ pé mi ní jójú ọrọ̀ fọdún mẹ́wàá. Bí n bá tó bọ́ọ̀dẹ̀ mo tó kó bá lù mí. Torótò onírọ̀ láíláí.
Agidi ni mu ko bere obinu o to be ni tuo lati ri to be ma nbi ruwa ni o to be o le ma kiti wa lo ko ma bori ko ni a ma na etuka utubawe so ari e se ta be se yara o o lo se gbangbata eyin bi eyin fe bo yin o ni yo da fun apa Aya oh man atubu atubu oh ita obata Musa ni won Olorun o da taleni na ah Olorun ti tuna siri fun o nigba to se mi gan se gba to tuba ni wa tuna siri fun o ti ba so na e ma foju yeye wo ni o ni so fun o awon mo lo ojoro Musa dodo pada bayi ojoro gbogbo to se to di koko mo to be ko lohun o rojo re fun onisin ko ma di mo oni olohun mo tuba aya oni olohun mo tuba olohun foriji wa ita obata adi mu la koko oro kankan le keji mo po ko ni kan to fire lu to fire mo ko ni to fire la ni wa je Do you want to find out what to find? But I think you say, okay. Now, so how? The Baba belongs to your love. What, baby? Oh, you know what? In Yanla, Ego, Akini, what's it, New War? Ego, Canada, my name. Go on, Bevo Tara. Tara ni o si laya o si nijo e gbo bo ro wi na so wa pelu oni dosa ti yoba pelu dosa ilu kan bembe nisin ona lona bene bayi farabo le ma no gana le kaduna bayi alamina gafuru oni lu lo ti wa amalu kan be tin je be ladugo ami na baba mi No one let you know, I see Medina. Aya, oh man, tubu. No, no, oh, I see Lumaka. The Haja. What a Bukata, Nimaka. And I'm going to go to this one. In a law, in Taubata. Was it then Lumaka by Baba Nagalaba? What you make your land? Never a robber. Well, you are not there, you. Oh, my come bend there, you. Chigwe la nabi olohun o ma jo bo soro rara o yo yira ka re pada ko ni yo se la ton sin mo o anwa mbaje be ni nu bi be ni tin ti di le mbaje o da mu fe mo eyin te wa bi te ma be ni o ba gaje eyin na le jara yi o ma enu ile bi tan mo le re emi le so tan le pa sa du di abi imale wa din tagbara yin o ka ma ni sawo do be ku ma lo be yan dan di ko laye bo ku mi ti o si sare won so se titi ama ye gbe re ti an se gbe titi tagbara o jo sa do bi e abi ko lo so so do ke jo je o su ko ti di de jan ki ama ni
baba mi won gbo awon ba je won ba nabi je won ba nabi je tan won ba je annabi agbogun ti pelu enu jama okure ba ni mo fe wa loge eni te ba je mo fe ma se be lenu re dun ni ko soro fun mi ki le ji pada won ni mo lo won wa nlo lo ba lo mu ohun wa ra boji uno sa be ri anabi yo de ka ba o ba ta nabi ki lo ni anabi wa nkeu bi se nkeu ye owo si fo lo ni eti re mejeji allah ni ki lo ni bo ma gboro re Enton lan gbogbo yin ni ko su. Yo se su bu yo so ti Olorun to da. Olorun to da. Olorun to da oni gba. Ni gba. Tori baba ni to soro idile. Un gboro so labo. Lo ba ri ta na a. Se ni ti eni ki me gboro re ni. Abi bi sara baba e, o lo ko ba tele. O ba tele. O wa tele anabi fa. O tele anabi fa. O wa badele o badele Anabi ga tan tele mi lo de mo wa bi ni o to ti mo wa si amọ ni mo ri oku su beri o Anabi wa ba soro Anabi wa eh yo ma ni mi dada eh tele mi dada ah ah o wa fun alesi egbo o ni in kana ma bi hasanan ko ba tu u ego wa in kana ma bi qabiha taraktu onu kin to lo kin to tele tin to ba gbe to da lowo un gba wole ama tin to gbe lo ba da un fi le jama ko to le dite yen so won to gbe lowo wo ko so fa pe yo da fa kan da dugo won ni o da o si gba be un to da si lo gbe da ni o ni sinu ti o da funu wọ́n ti máa sọ̀rọ̀ bá mo ṣe jàfà lọ ní ẹ̀rá sọ ti máa kó sẹ́sí ni ó ti mú nǹkan ló náà ní ìhín mo rò bẹ́ẹ̀ bọ́ọ̀ṣe rò bẹ́ẹ̀ lọ́wọ́ náà torọ́ ìyẹn tó wà lọ́wọ́ rẹ̀ wò ìrora ní bàjẹ́ jẹ́ wọ́n gbọ́ mi mọ́ àsáàrọ̀ bùkún kí ló dé tẹ wá mẹ́mí kan lẹ́jẹ́ pé àwọn ìyàgbẹ́fínà ọ̀dáhùn bá kó ìlàwó jẹ̀mọ́ ó wà ní pé ní tẹ̀lé mi gbé lọ́wọ́ dá ó bá bó de ó lè yàrá mẹ́ka ìkàní tó gbé lọ́wọ́ yìí dá àmọ́ ó ń padà wá ń wá ronú òrìṣà tí ó sì kúmọ̀ sí ìṣà ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní tí wọ́n ti kàwọ́ ẹ̀tẹ́ tí wọ́n ti tún ẹ̀yọ̀ dà mí. àsáàrọ̀ bùkún àwọn ìyàgòfin ọ̀dà àwọn bá kó ìlàwó. olùkọ́ ni yàrídọ̀ mọ yàrídọ̀. báfàáyé ẹni tí ó bá yọnu kó yọnu. wẹ́n yẹ́sì hàtú mọ yẹ́sì hàtú. O ti dábọ̀ ti dábọ̀ báyìí. O ti pẹ́ bá o ti pẹ́ bá. Ẹni tí yóò bá sì bínú kó bínú ẹ̀yìn bá nẹ́bí dáadáa. Wọ́n ní máa ń lọ ayẹ kúnnú àánú ní àdì ìdàrọ́ ní àánú sàmáì. Àrò gbọ́dọ̀ ni wọ́n ìyẹ́ sì yájú sí mọ́mọ́ àgbàdú kan ó sọ àpò yàrá ó jẹ fún òyà àwọn òní pa àní pa ṣùgbọ́n power of attorney kájí yan máa kó ń sẹ àjì ó máa kó sẹ ní ẹsẹ ọba àmúlẹ́nu december ṣùgbọ́n káwọn bàdú àdọ́ ni. ìgbà bàbá wọn lọ kéwú ọlọ́run àrúdù ìgbà náà wọ́n kọ́ ọmọ máa ń tì kí bàbá mi ni mo kiri wa mu wa bámú bàbá sì ń tà sí sẹ́ni àyè òun náà lóun wà ẹ̀yin lẹ́pẹ́ jẹ́jẹ́ lójókòó tó lóun wà ní. bàbá pọ̀ni tà sí mọ́mú lóyún kó sàdúrà máa gbọ́dọ̀ láyọ̀ sàlámà lè kù. àṣà àrọ́pù
dákun tó ọba lọ gbà fáwọn àfà èmi ò ní sọ̀sẹ̀ látò tó kí n tó ká lélúyà kí lọ wá ká ọtígbà tó má ọtún ọlọ́mọ tí ò má ìgbẹ́ ní pàrẹ̀tẹ̀ yọrọ rẹ̀ ìwọ lọ́jọ́ yẹn lẹ́sẹ̀ látò ọtún yẹn ní àwọn ìparipa tó bá dòrò ọtún ní iyùn ọ̀n pa kájà sọ̀fọ̀ ọwọ́ akú tí wọ́n kírun sí ọ̀la mọ̀lẹ́kà kẹ́rùdù ẹgbẹ́ ọ mọ̀lẹ́kà burúkú ọ̀fẹ́ gbé ọ wọ́n máa ń jà sókù rẹ̀ wọ́n ti ń jà sí ọ̀la ẹgbẹ́ wọ́n jà sí ọ̀la ọ̀yọ́ ọjọ́ náà òkú rẹ̀ dá wà láàrẹ̀ sọ́mà ọ̀ kúláyọ̀ wọ́n àfọ́ bẹ́ẹ̀ kírun lẹ́gbẹ́ bá dé wọ́n náà fẹ́ gé lórí mi wọ́n mọ̀ kójú ó ti òkú rẹ̀ jọ bá kú jẹ́mà bó ṣe gba ìsìlámù ó wà lọ báyàwó ẹ ó là ní súnmọ́ra ọmọ látò lè yàwó ní kí ló dé ó ti ọba ti lè gba ìsìlámù ó náà lọ́wọ́ ẹ kú òní bí rárá rárá tó wà ẹ yàwó náà ní ìmínà ṣe tiẹ bàbá rẹ ṣe tiẹ ẹgbọn rẹ ṣe tiẹ àbúrò ṣe tiẹ ń wá ń polówó ìsìlámù ká kì í ṣe ànẹ́mì ló gbẹ́ sí wọ́lú ẹ tó gba ẹ̀sìn ló gbé wọn náà lò ó kí ló ṣe wọ́tọ́ gbórire wọlé yín tó bá dá fún ọjọ́ dá fún ìyàwó àtọmọ rẹ tó bá dá fún ẹ̀yìn ìyá wọn ẹjọ́ dá fún ọmọ yìí jẹ́wọ́ lọ́mbọ̀ jù bẹ́ẹ̀ ti múra ẹ̀dá fún ọmọ yìí ti múra ọ̀dá wọn kò rí bú ọ̀ràn yìí ọmọ yìí ti ń la aṣọ níbi àyà wọn ò lè mú nǹkan títì àfi ká jẹ́ pakuru kókò kẹjẹ lábẹ́rẹ́ bóò lè ṣe mọ́ tó bẹ̀rẹ̀ wọ̀ tẹ́lẹ̀ jọ bàtọ̀ wẹ́jú kò láwọn ẹ̀ ń pà nísìn àní wọ́n wọ́sọ fẹ́lẹ́fẹ́lẹ́ bí wọ́n jẹ́ wọlé mọ́ àtòkùn àṣetánì tẹ kó kọ́ra bẹ́ẹ̀ bá ń la sàrájù bó ṣe múra nù àfọ́ àti ò bá yanrantí tó bá wọnú sàájì àbáyé àbájì àdáni ti bóde tanalága.